Ẹ jọ̀ọ́ ẹ bá wa parí òwe yìí. Bó lé lógún ọdún tá a ti fi Adẹ́mu jọba. Bó lé lógún ọdún tá a ti fi Adẹ́mu jọba. Wọ́n lé lógún tá a ti fi Adẹ́mu jọba. Ẹni tó máa ń dá ẹmu. Ẹni máa ń dẹ́mu láti fi jọ. Tó bá lé lógún ọdún tá a ti fi jọba. Òwe ni pé bó lé lógún ọdún tá a ti fi Adẹ́mu jọba. Àfòye yẹn lẹ kò bá yá. A parí òwe yìí. Bó lé lógún ọdún tí a ti fi Adẹ́mu jọba. Ìyẹn ta mi lórí o. Bí a ti fi Adẹ́mu jọba mi lè parí ìyẹn. Àbí kí n wí nǹkan kan ni. Bí a ti fi Adẹ́mu jọba. A jẹ́ ń kúrò síbẹ̀. Gbé mi wá. Stop it. Ẹ jọ̀ọ́ ẹ bá wa parí òwe yìí. Bó lé lógún ọdún tí a ti fi Adẹ́mu jọba. Ẹbẹ mẹ́ni tó ń dẹ́mu, àwọn tó máa ń lọ dá ẹmu. Àwọn Adẹ́mu. Ọjọ́ kan náà agbẹ́mu wálé náà ni. Àbí. Lẹ́yìn ìgbà tó ti jọba tán. A padà lọlé náà ni. Parí òwe yìí. Bó lé lógún ọdún tí a ti fi Adẹ́mu jọba. Adẹ́mu jọba. Ẹbẹ mọ àwọn tó máa ń dẹ́mu yẹn. Bó bá lé lógún ọdún tá a ti fi Adẹ́mu jọba. Bó bá lé lógún ọdún tá a ti fi Adẹ́mu jọba. Ó sì máa dẹ́mu lọ náà ni. Ẹ bá wa parí òwe yìí. Bó lé lógún ọdún tí a ti fi Adẹ́mu jọba. Àárọ̀ lóye lọ́jọ́ kan. Ọdún tí a ti fi Adẹ́mu jọba. Adẹ́mu máa jọba. Ọ̀dà ìjọba wa parí òwe yìí. Bó lé lógún ọdún tí a ti fi Adẹ́mu jọba. Ó máa padà wálé náà ni. Like ó máa padà wálé tó bá ti pé 20 years ẹ̀ kó ló máa padà wálé náà ni. Òwe yìí. Bó lé lógún ọdún tí a ti fi Adẹ́mu jọba. A kúrò ńbẹ̀ lọ́jọ́ kan ṣáà ni. Lé lógún ọdún tí a ti fi Adẹ́mu jọba. A padà wálé lọ́jọ́ kan. Bó lé lógún ọdún tí a ti fi Adẹ́mu jọba. Ẹ mọ àwọn tó máa ń dá ẹmu. Bó lé lógún ọdún tí a ti fi Adẹ́mu jọba. Bó lé lógún ọdún tí a ti fi Adẹ́mu jọba. Àwọn òwe ńláńlá lẹ̀ ń bi mí yìí o. Mi ò rò pé mo mọ̀ ọ́n. Bó lé lógún ọdún tí a ti fi Adẹ́mu jọba. Ṣé mọ àwọn tó máa ń dẹ́mu yẹn? Bó lé lógún ọdún tí a ti fi Adẹ́mu jọba. Tó bá yá òun náà máa dọba. Bó lé lógún ọdún tí a ti fi Adẹ́mu jọba. Mo ti dá tọ́ mi. Mo ti ń jẹ́ pé. Bó lé lógún ọdún tí a ti fi Adẹ́mu jọba. Mi kò mọ̀ ọ́n. Bó lé lógún ọdún tá a ti fi Adẹ́mu jọba. Ó bá ti jogún ọdún àdọ́gbọ̀n ọdún tí wọ́n fi joyè rẹ̀ àbí báwo la yóò máa sọ. Bó lé lógún ọdún tí a ti fi Adẹ́mu jọba. Ẹni tó máa ń dá ẹmu, ẹ ṣáà mọ̀ àwọn ẹ mọ̀. Bó lé lógún ọdún tí a ti fi Adẹ́mu jọba. Ẹgbẹ́ fẹ́ parí o. Stop it. Wàhálà mi ò. Bọ̀dẹ̀ wá gbọ́ ọ̀kan tó sọ mi ò gbọ́ pa o. Bá a parí òwe yìí. Bó lé lógún ọdún tí a ti fi Adẹ́mu jọba. Bó pẹ́ títí á kò lórí oyè náà ni. Ẹ jọ̀ọ́ bá a parí òwe yìí. Bó lé lógún ọdún tí a ti fi Adẹ́mu jọba. Àwọn òwe náà lẹ́lẹ̀ ń béèrè mọ́ máa wọn oríṣi míì tí mi lè sọ tọ̀dọ̀ mi. Bó lé lógún ọdún tí a ti fi Adẹ́mu jọba. Ẹ tún sọ. Bó lé lógún ọdún tí a ti fi Adẹ́mu jọba. Wọ́n padà sí dẹ́mu náà ni. Oh my God! Wow! Kíyè yọ̀run. If you laugh, you're black. Kíyè yọ̀run ọ̀gbẹ́. Ẹ jọ̀ọ́ bá a parí òwe yìí. Bó lé lógún ọdún tí a ti fi Adẹ́mu jọba. Ó lọ fà jù ó ti lọ. Ẹ jọ̀ọ́ bá a parí òwe yìí. Bó lé lógún ọdún tí a ti fi Adẹ́mu jọba. Mi ò mọ̀, mi ò fi bẹ́ẹ̀ mọ̀ òwe o. Tá a ti fi Adẹ́mu jọba. Lọ wo ṣíbí oníke fún mi ní kọ́ńbọ̀dù. Wọ́n ti parí ẹ̀sìn. Wọ́n ti parí ẹ̀. God have mercy upon us. Ó lágbára pọ̀ o. Oníkálukú sọ tiẹ̀ bí wọ́n ṣe mọ̀ ọ́n sí ni o. Ṣùgbọ́n kí ni ìparí òwe yìí? Kí ni ìparí òwe yìí? Bó lé lógún ọdún tá a ti fi Adẹ́mu jọba. Kí ni ìparí ẹ̀?
kí n tó sọ̀parí ẹ bá wa subscribe sí Bembeyeke comedy ní YouTube, ẹ jọ̀wọ́ ẹ bá wa tẹ notification bell option all kẹ́dẹ̀ share fáwọn ẹlòmíì, ẹ tún jájọ pàdé ní comment section yẹn. Kí ni ìparí òwe yìí? Bólé lógún ọdún tá a ti fàdẹ́mu jọba, kò ní yọ́rùn ọ̀pẹ wò. Bólé lógún ọdún tá a ti fàdẹ́mu jọba, kò ní yọ́rùn ọ̀pẹ wò. Ìyẹn ni pé n tó ti wà nínú ẹ̀jẹ̀ èèyàn kì í fi èèyàn sílẹ̀, n tó ti mọ́ èèyàn lára kì í ṣe é fi sílẹ̀. Èèyàn ó sì máa bí ọgbọ́n á tún sì máa dọ́gbọ́n fẹ́ ṣe tàbí kó tún ṣe. Òwe lẹṣin ọ̀rọ̀ lẹṣin òwe, bọ́rọ̀ bá sọnù òwe la fi ń wà. Yorùbá dùn ó pọ̀, ó dùn lédè. Ẹ bá wa subscribe, ẹ tẹ notification bell yẹn, ẹ lọ sí comment section, ẹ jájọ pàdé ńbẹ̀, ẹ sì share fáwọn ẹlòmíì lóní Bembeyeke.